àrẹ̀mọ́ kí mo tún gbére mi dòde ìbá sọ̀tánì tí ń jílé lónìí mo rí ìbà fọlọ́run ọba tó jí mi sáyé o òun ẹ̀ mọ́ kó jí ire lò pólé o àrẹ̀mú bó wà fi ilé ìgbójú kó jí ire ní sáré láyé bálájọkẹ́ mi bá ti jíire mi bá bùsẹ̀bùsẹ̀ ilé àjọkẹ́ ọmọ Ifẹ̀ oyè lágbo àjọkẹ́ o ṣé bẹ nílé ní àbúrò dé ilé ló bá owó dé ní ẹ̀yìnkùlé ló bá wọ̀ dẹ̀dẹ̀ yàrá ló bá wọ̀wọ̀ kankan lé òní lọ́jọ́ bí rẹ̀ ọlọ́run ọba oníjó jọjọ́ kú àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì ìbọn sí àjọkẹ́ o tẹ́tí inú bẹ̀lẹ̀ jẹ́ kó gbórí kí bàbá rẹ̀ ìwọ lọmọ Ifẹ̀ oyè lágbo ọmọ olódò kan tẹ́rẹ́rẹ́ ọmọ olódò kan ò tarara odò tó sàn wéréke wéréke ọmọ odò tó sàn wéréke wéréke tó dẹ́yìn kùlẹ̀ ọ̀sìnlẹ̀ tó dá bàtà ó dẹ́yìn kùlẹ̀ Adéjọkẹ́ mi ó dẹ́yìn kùlẹ̀ Àjọkẹ́ adé mi ló wá dòkun ọmọ odò kan tó jẹ́ pé oníkẹ́kẹ́ ò gbọ́dọ̀ bù mú àwọn akàbàjà wọn ò gbọ́dọ̀ bù sọ́sẹ̀ ògèdè jójó ní sọ́ọ̀bọ̀rọ̀ ní ogomi odò náà pé onífẹ́ abúlé ọmọ adádé owó rẹ̀ mọ̀ ní bàbá tó bí ọlọ́mọ ọmọ aládé ṣẹ́ṣẹ́ fún ọmọ aládé ire lónìí mo rí ìgbà lọ́dọ̀ bàbá tó bí ọlọ́mọ wọn kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ òní a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye òkúrú kò bẹ̀rẹ̀ ni wọ́n kí wọ́n nífẹ̀ẹ́ òdáyé ojoojúmọ́ etí ń wáyé kórìjọ pẹ́ Adéọ̀sùn Àjọkẹ́ adé ó ti sọdún èyí náà ó sì tẹ̀mí nínú ọ̀la inú ẹkú balẹ̀ ọ̀rọ̀ ni ó máa jẹ́ àwọn tó bí ọlọ́mọ wọn ní fojú sunkún rẹ̀ lágbára Ọlọ́run ọba tó dá mi orí Oyètọ́lá Oyètọ́lá Fọlárán mi ló pè mí lórí aago ó ní kí n wá torí Àjọkẹ́ adé ó ní kórìjọ pẹ́ o àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ sí òkú ọdún òkú yẹ dùn o happy birthday to you.